Olókùn ti gbé ta, olókùn ní ọba lóòsà, ọba lóòsà, ọba lóòsà. Èyí ni ọwọ́ Alaafin. Pàápàá jùlọ gbogbo ọba sọ̀rọ̀ fún gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ó ti yàtọ̀ fẹ́mi àti wọ́n. Níwọ̀n bá gbà ó jẹ́ wípé ọba ilẹ̀ Yorùbá Alaafin. Alaafin ò sì sọ pé ti ìṣẹ̀ṣe báwo ó sì dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àdúgbò ẹni bá gbogbo ẹ̀yin ọba wà ní àárín o, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì ẹ máa Mèsì o, Mèsì tọ́tọ́ ìtọ́ yẹ èyí ni ẹ̀ ń gbé ọba lárugẹ ẹgbẹ́ Ọ̀yọ́ lárugẹ èsì tẹ́ máa mú jáde Ọlọ́run ní yọ parẹ́ mọ́ nínú gbogbo àwọn àgbààgbà tọ́ba tó wà ní àárín lọ́kùnrin lóbìnrin gbogbo ẹ̀yin babaláwo ìyá nífá gbogbo ẹ̀yin ọmọdé ọlá ní àárín tí ẹ̀yin ọmọ pé bá ti dá ọlá tán la dá ẹgbọ́n bá pè wọ́n ọ̀rẹ́ tí ẹ ń pè lọ́lá tí ọ̀dà mọ̀ tó dérè ní àbí ọ̀dà mọ̀ bá ti dá ọlá tán la dá bá ti dá yèyé tán la dóòrù wà á mọ̀ bẹ́ẹ̀ wá sí ni o á mọ̀ oníyì sí ni o ilé wa ṣe mọ ìtọ́jà bí ilé kékeré yìí ilé àtijọ́ ni ó sì tún wá tóbi sí i yóò rí ńlá sí i ní àkókò tiwa náà. Ẹni tí mo fẹ́ kí mo fẹ́ yè púpọ̀ lónìí òun náà ni lọ́ta Kọ́lá Olúmọlẹ tó ṣe gbogbo èlò yìí láti yẹ ẹjọ́ yìí mo fẹ́ kó dìde ní ọ̀dọ́ ọmọ. Àtẹ́wọ́ ọjà kan fún bàbá wa. Gbogbo ìwà tí láti fẹ́ ẹni tí ṣe èrò lágbára lọ́wọ́ ọlọ́kùnrin rẹ̀ ọ́. Agbára lọ́wọ́ ọ̀fá ayé òrí bínú rẹ̀. Ayé òrí bínú gbogbo wa. Aṣọ funfun ìbínú òrìṣà. Wọ́n mọ̀ pé àní àkókò nígbà míì àjẹ́ wà kò ní sí ọ̀rọ̀. Ìgbàgbé ọ̀rọ̀ wà tí ọ̀rọ̀ wà tí ò ní sí àjẹ́. Ọ̀rọ̀ wà tó pọ̀ sáyè lónìí. Ìgbóró méjì péré ni mo fẹ́ fi fífá fún bàbá wa. Nípa ìlọ pẹ̀lú ìbájọ́ pẹ́lẹ́sẹ̀. Ìgbésọ̀ ọmọ máa ń gbé. Bí apá ọba kọ́ká ìlú. Orí ikú ẹkú àwọn ọba ẹ̀wẹ̀. Lójúfà fún ọba. Lójúfà fún ọba. Lálẹ́ èdè Ọ̀yọ́. Lálẹ́ èdè Ọ̀yọ́. Ọba ń sọ wípé apá òun ọ̀ọ̀ká yé. Ọba ń sọ wípé ọ̀ọ̀ká yé. Ọba ní ọ̀ká yìí. Mo ti lè pa ọ̀ká rẹ̀. Ọba ní ọ̀ká yìí. Ọba ní ọ̀ká yìí. Ọba ní ọ̀ká yìí. Àyàmọ̀ tí lè pa ọ̀ká rẹ̀. Ọba ní ọ̀ká yìí. Apá ọba wa yóò pàdé. Yóò
yóò ká gbogbo ilẹ̀ Yorùbá. Yóò ká gbogbo ilé ayé pátá. Ó ní àwọn òkà àwọn èyí dáadáa. Àwọn òkà àwọn èyí dáadáa. Ẹgbẹ́ mú káwọn ìlú orúkọ. Olóyìn káwọn ọ̀dọ̀ lórí ajá. Kálẹ̀ ká kàbá. Yàrá káàbọ̀. Bàbá ilé akáàbò. Àbúrò kàkàbásà. Ẹgbẹ́ olórí ìpínlẹ̀ orílẹ̀-èdè Kàmọ̀gbọ́n. Ìjọba olókàmọ̀gbọ́n lé. Orílẹ̀-èdè Kàmọ̀gbọ́n. Èmi ọba oníkàmọ̀gbọ́n lé. Ọwọ́ dẹ̀dẹ̀. Kí wọ́n ká ìdílówó lọ́wọ́ bá orí Kàmọ̀gbọ́n ọ̀pàwọ̀ ọ̀fà oṣù lérí ọ̀fàṣọ àkábọ̀ra bàbá mẹ́ta lórí orí Kàmọ̀gbọ́n sá àárín ìyíta èdè láta lọ́jọ́ gbogbo ìbáta ní ìyàtà lákàtà lákàlá akàkàbásà àwọn olórí lábẹ́ orí Kàmọ̀gbọ́n wọ́n lè ti jẹ́ tẹ̀sígbó kọ́kàkà wọn èyí. Ìyá fi jẹ́ apá àgbọ̀n. Tí bàbá ó fi jẹ́ apá àgbọ̀n. Ìyàwó fi jẹ́ apá àkàbásà. Ẹ̀rọ fi jẹ́ apá àkàwọ́. Nítorí pé apá ògùn ọ̀káyé ní ọ̀rọ̀ rẹ̀ á pè ní ìfẹ̀yọ̀. Ìfà ayábá àkápò ọ̀káyé. Ọ̀káyábá àkápò ọ̀káyé rẹ̀ ìyànà ìfàdápà àkápò ọ̀káyé rẹ̀ o. Bàbá mi ẹ̀rí ìyànà ìfàdápà àkápò ọ̀káyé akọrin. Bàbá mi ẹ̀rí ìyànà ìfàdápà àkápò ọ̀káyé gbogbo àtàwọn ní láti gbé ọdún
Alaafin kí ọ̀gbọ́n bàbá wa Abimbọla Ọwọade Abimbọla kí ní lọ́wọ́ ajẹ́kẹ́ ẹgbẹ́ fún wa ẹgbẹ́ tí gbogbo tí gbogbo olúkòkò tí ayé ìdálẹ́ bàbá lórí títí àjọyọ̀ náà ṣe ti ìlú Alaafin Ọyọ pẹ̀lú ọ̀rọ̀ fún ìpa ńlá tẹ́tó ayé ìdálẹ́ ọ̀rí bá ṣe bí àwọn Ọ̀yọ́mèsì wọ́n dúró tọkàntọkàn pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ fún gbogbo lọ́rùn ìpadà láyé jẹ́ kí àwọn aláwo tó wà ní gbogbo yìí náà ẹ̀ṣẹ̀ ìjọ ẹ̀kọ́ tó ti wà òní láwọn oníbàárà ṣe. Ó kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ èsì náà ṣe gidi gan ni o. Àti gbogbo àwọn ọmọ ọba tó wà ní gbogbo náà. Lọ́rọ̀ bàmí lóòtì wípé àjọ bẹ̀rẹ̀ ọlọ́pàá iná ní ìlú pípátá lóògùn kan ṣe nǹkan. Wíwá tí ó wá sí ilé ọjọ́ yìí lè jẹ́ sítágbá fún títí ìwúyè náà ṣe. Wọ́n ní ìlànà aṣòfin tí mo fi gbóra. Dúpẹ́ lọ́wọ́ yìí gan. Wọ́n fẹ́ bá àwọn olórí Ijọsin títí Ìṣẹ̀ṣe sọ. Bí ẹ ṣe mọ̀, rò pé gbogbo ohun tí a bá fún jáde, ohun tí a bá sọ nílé ìjọsìn wa, ẹ ká máa mọ ohun tí a bá ń sọ, ká lè máa ṣe àyẹ̀wò ẹ̀. Ìdí gẹ́gẹ́ bí ẹni ní àwọn onígbàgbọ́ nínú ẹbí èdè, ní àwọn Mùsùlùmí nínú ẹbí èdè, ní àwọn Oníṣẹ̀ṣe náà nínú ẹbí èdè. Gbogbo wọn náà ló fi gbé mọ́ra ti fàmọ́ra ọ̀wọ́. Wọ́n ti ní pé mo fẹ́ kí gbogbo ìgbà tí a máa ṣàdúrà, a máa jọ́sìn, a máa ṣe gbogbo nǹkan ṣẹ̀ṣe tí a máa ṣe. Wọ́n fẹ́ rọ̀ wá ká jọ̀wọ́ àwọn ọ̀rọ̀ kòbákùgbé lábàá náà sọ tí àwọn ọ̀dọ́sìn wa kàn gbọ́ máa fi bá àwọn ẹlẹ́sìn tí wọ́n bá wọn fi bínú tó wọ́n fi bá wọn yà. Wá rò wá ìgbọ̀ ẹ̀rọ ìyànà sọ. Ní àfikún, ìdí ọba Abimbọla la Ọwọ ní.
wọ́n mọ̀ bá yín ṣe ìṣẹ̀ṣe. Àti ìṣẹ̀ṣe làgbà. Àṣìṣe ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá ti ní ṣíṣe é ṣe ẹ̀kọ́ ránṣẹ́ tó. Fẹ́ àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àti àgbàlagbà wà nínú ilé ìjọsìn lẹ́yìn àti àwọn tó wà níta wọ́n ń pè ilé ẹgbẹ́ wọn pé ìfọwọ́sowọ́pọ̀ yín ni mo fẹ́ wọ́n ní ìdìbò ìdágbòṣe. Gbogbo àwọn ẹ̀kọ́ tí mo ti kọ́ níbi tẹ́ ẹ rán mi lọ nílùú òyìnbó ti wà ní ìlú England ní ìgbàmọ́rí tó tó di pé mo darí sí ìlú Canada. Ẹ̀kọ́ láti kọ́ pé àsìkò tó báyìí láti mú gbogbo ẹ̀. Pé ní àṣẹ Ọ̀yọ́ Ìjúbà Ọ̀yọ́ òkùṣẹ́ ikú bèbè ikú ẹyẹ bèbè ẹyẹ ilé wà lábòsù. Gbogbo àwọn ọlọ́jà ìlú Ọ̀yọ́ àṣẹ ìbàdàn wọn ìbá ti ṣe wọn bèrè ìgbẹ́ ẹ̀ púpọ̀ ìgbà lọ́wọ́ yìí ṣe gidi gan bẹ́ẹ̀ ẹ ṣe. Olóyè Ifáwùmí Adéyẹmọ Olúwo ìlú Akéèkàn nílùú Ọ̀yọ́ lónìí inú mi dùn púpọ̀ pẹ̀lú ọba tuntun tí a jẹ nílùú Ọ̀yọ́ ọba Akíìmù Ọwọade Abimbọla ẹlẹ́wù ẹ̀tù nítorí pé ó jẹ́ ọba tí ó yan ẹ̀sìn kan ní kọ̀sìn tí ó yan ìkan ní kọ̀rà ìṣèlérí pọ̀ wọ́n ní tawánù pé gbogbo ìgbà tá a bá ti ní ṣíṣe òun ọ̀ máa súnmọ́ wa ni wọ́n jẹ́ kí inú owó dùn ọba ní ọ̀jẹ̀ ń lù yóò pé kan lòún fẹ́ òun ọ̀fẹ́ kan má bàbá yìí tiẹ̀ ò rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà tá a bá ti ń ṣe oníká máa ké sí òun ó sì ṣèkìlọ̀ pé wá àti tí kálukú ọba máa ṣe ń lé ẹ̀sìn rẹ̀ kọ́ máa fi èyí tí ó máa ta bá ẹlẹ́sìn kejì ó ní bá ń ṣẹ̀sìn ní bá ń ṣàdúrà kí wọ́n máa ṣe fún gbàgbọ́ kí wọ́n máa ṣe fún màlẹ́ táwọn màlẹ́ náà bá ń ṣe tí wọ́n mọ́sálásí kí wọ́n máa sọ̀kò ebú lákòókò tó ó lóun ọ̀fẹ́ ó nítorí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní bẹ́nu ẹranko náà lórí mẹ́tẹ̀ẹ̀ta náà ló sì ti jọba bí irin ó malẹ̀ ìgbà ọmọ alẹ̀ ni wọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa tí máa pẹ́ ti pẹ́ o ẹnu wọn ó gòkè fún ọmọ akébi ekúgbà àti àtẹ̀jọ́ ọmọ akébi ẹja kéèyàn ọmọ afọ̀n bí ọmọ ènìyàn ọ̀sùn kó pé kọjọ́ ọgbọ́ ọbọ̀ sún wájú ẹkùnrin kó pé tí ọjọ́ ọkùn ó kù gbọ́rọ̀gbọ́ òní wọ́n pa láwọn pa ẹnu àtẹ́lẹsẹ̀ bí pàkóró ojú ọ̀nà tó ìgbàlẹ̀ ìfẹ̀lá fún ẹ̀là